ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. ètò láti mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kú kọjá mọ́rí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setters. Bàbá Gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Wọ́n kí gbogbo ojú tó wò mí káàkiri ayé kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí wọ́n kí wa pa kú dédé àsìkò yìí àsìkò gbòjò ọjọ́ tìrí ẹ̀ẹ́dẹ́ odò bí bó ló ti rí lọ́dọ̀ tìyín o ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tá a gbé wá sójú wòrán yín láàárọ̀ yìí láti ìkànnì Bàbá Gbàgede Mọ̀ TV lórí YouTube tí orúkọ wa sì tún jẹ́ Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook bákan náà ni pé à ń jẹ́ Gbàgede Mọ̀ _22 lórí TikTok lórí Instagram tí à ń jẹ́ Bàbá Gbàgede Mọ̀ àti Bàbá Gbàgede Mọ̀ _2 lórí TikTok ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ náà gbogbo àwọn nǹkan ní táwa sọ ìpátá ní kẹ́ máa bá wa buwọ́lù ẹ máa fọ́lù wa lórí YouTube kẹ́ máa subscribe sí channel wa ọ̀fẹ́ ní gbogbo ẹ̀ kò ná yín ní nǹkan kan fídíò tí mo fẹ́ ṣe lénìí fídíò tí mo fẹ́ ṣe láàárọ̀ yìí àárọ̀ làwa sì wà Nàìjíríà fídíò tí mo fẹ́ ṣe yìí mi rò pé mo sọ ohun tí mo fẹ́ sọ yìí rí àmọ́ mo fẹ́ sọ ẹ jọ̀ọ́ mo bẹ̀ wá ni bẹ́ẹ̀ bá ṣe kọ́mẹ́ǹtì sí bẹ́ẹ̀ bá ṣe láìkì sí bẹ́ẹ̀ bá ṣe ṣíà sí ó ní YouTube máa bá mi fi ṣíà fídíò yìí sí gbogbo àwọn tá a bá táàgì a máa táàgì Tinubu àti gbogbo 36 state governors nínú fídíò tí mo fẹ́ ṣe hashtag gbogbo wọn ló máa wà ńbẹ̀ YouTube bàbá wa ṣíà ẹ̀ dọ́dọ̀ wọn provided tó bá rí likes tó pọ̀ tó bá rí comments tó pọ̀ tó bá ti rí pé kò sí likes púpọ̀ kò dẹ̀ sí comment wọ́n á wò pé kò necessary ìdí ni pé iṣẹ́ tí mo fẹ́ ránṣẹ́ sí president mo fẹ́ ránṣẹ́ sí governor Nàìjíríà tàwa ìmúfọlọ́n búra nígbà tí wọ́n ṣe Titanic ẹni tó ṣe ship Titanic sọ pé kódà Ọlọ́run fúnra ẹ̀ kò lè zinc Titanic bọ̀kí ló á padà ṣẹlẹ̀ sí kì í ṣe Titanic ta wò nú fíìmù àfọwọ́ṣe nìyẹn Photoshop lásán la wò but the real Titanic gangan tó ṣẹlẹ̀ níbi bí 1920 nǹkan kan yẹn wọ́n nígbà tẹ́ tó kàn tán wọ́n ló sọ pé even God himself cannot zinc this Titanic bẹ̀tọ̀ ló ń fàjùlọ hàn tí Titanic zinc. àwọn tí wọ́n ń ṣe olórí wa ní Nàìjíríà wọ́n fọkàn sí pé even God cannot zinc Nigeria torí tó ń fi wá sọ nìyẹn but Nigeria is going to zinc very soon if care is not taken. oko parun ní Nàìjíríà ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n ti mú ẹsẹ̀ lébẹ̀ mi lè rí kí n panu mọ́mọ́ a sì wá nù Nàìjíríà yẹn ká tó yọ kó a máa yọ kò sí ọ̀nà àbáyọ mọ́jú ká yọ kó ń bẹ̀. ẹ má yẹ kí n tọ̀ yìí Fúlàní ti fọwọ́ ara wọn pé Nàìjíríà o wọ́n ti gbógun dé sí Nàìjíríà ẹ gbàgbé ẹ̀ another civil war òní Fúlàní bá wa jà. Bàbá Tinubu gbogbo ẹ̀yin 36 state governor èyí èdè ló ń jẹ́ sọ pé kí àbúkíní tó wà l'Àbújá ń jẹ́ ẹ̀dẹ̀ lájúlẹ̀ olóṣèlú dẹ̀ mọ́mọ́ máa bá yín ba Nàìjíríà jẹ́ mọ́ yín lọ́wọ́ àwọn tí wọ́n rán Fúlàní iṣẹ́ wọ́n ba Nàìjíríà jẹ́ dẹ̀ ń wò wọ́n
aburú ńlá ló ṣẹlẹ̀ yìí o tí mi bá rí ẹ mọ̀ pé mi ní sọ gbogbo èèyàn dẹ̀ mọ̀ mí wípé ìjọba Tinubu kó má bàjẹ́ lèmi wà àmọ́ eléyìí tí mo wà lọ́tẹ̀ yìí tí ìjọba yóò bá tètè ṣe nǹkan kan orí wọn ní Nàìjíríà ti máa dàrú ráúráú gbogbo èyí tẹ́ ìran Fúlàní níṣẹ́ tẹ́ ìjàǹfààní nínú nǹkan tí Fúlàní ṣe Ọlọ́run á mú yín láìpẹ́ o wàhálà olóṣèlú ló fún àwọn Fúlàní yẹn ní liver ara mi dẹ̀ ń gbọ̀n bí mo ṣe ń sọ̀rọ̀ yìí wàhálà ara mi ti ń gbọ̀n ìkọ́kọ́ ṣẹlẹ̀ láìpẹ́ yìí tá a bá tiẹ̀ máa pín náà pa lọ bá a ṣe sọ pé a ṣe fẹ́ lọ yìí kò sẹ́ni tó sọ pé àní lọ a máa lọ kò sẹ́ni tó lè sọ mọ́ wàláì ṣùgbọ́n ká tó lọ ká lè wí nípa tiwa wípé a ṣe wọ̀n tá a lè ṣe ni Yorùbá a ní rírun tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ìní náà tí o irú òní kàn wá ká tó lọ o aburú gan ní nǹkan tó ṣẹlẹ̀ Fúlàní dẹ̀ lọ sódindi abúlé kan pátá wọn lọ sódindi community kan ní area bí tí wọ́n ti gbé ọba tí wọ́n pa láìpẹ́ yìí ní Sokoto torí pé wọ́n gbọ́ba yẹn wọ́n pa gbé they still went ahead láti lọ sí community mi again wọn ò wá gbé ọba wọ́n wá lọ kó 150 residents ní community yẹn nílùú tó lọ́ba tó níjòyè Bello Matawalle wà bẹ́ẹ̀ tó jẹ́ gọ́fúnà o wọ́n dẹ̀ wọnú community yẹn lọ wọ́n kó èèyàn 150 àtọkùnrin àtobìnrin kódà wọ́n discriminate láàrin ọmọdé àtàgbà tó tàwọn jẹ́ 150 wọ́n wá sọ fún ìjọba wípé kíjọba lọ ra 250 bikes àwọn làgàtà ńláńlá tí wọ́n máa ń lò yẹn irú táwọn fámílì obìnrin dókítà tí wọ́n gbé àtàbùmúgbìn ìtàgbowó fún irú táwọn fámílì ẹ̀ rà 250 náà ní kíjọba rà wá èní nìyẹn wọ́n wá ní kí gọ́ọ̀mẹ̀ntì san 200 billion naira fáwọn wọ́n dẹ̀ fún gọ́ọ̀mẹ̀ntì ní gbèdéke 200 billion náà láwọn fẹ́ gbà àti 250 bikes mo fọlọ́ búra àwọn olóṣèlú kan wà tí wọ́n ń jàǹfààní nínú nǹkan táwọn Fúlàní yẹn béèrè tó jáwọn olóṣèlú tí wọ́n ra gbogbo weapons tó ra nǹkan fún wọn tí wọ́n ń jàǹfààní nínú owó yẹn gbogbo yẹn ò tí ì dùn mí ìtò wá bà mí nínú jẹ́ jù láyé mi ni wípé nígbà tí Fúlàní rí pé gọ́ọ̀mẹ̀ntì ò dá sáwọn wọ́n dẹ̀ line up gbogbo àwọn aráàlú yẹn wọ́n dẹ̀ gbẹ́ kòtò báyìí wọ́n dá gbogbo aráàlú yẹn síbẹ̀ bí wọ́n fẹ́ bẹ́rì wọn láàyè the next thing tí Fúlàní dẹ̀ ṣe àwọn lẹ̀ ń wò tán line dodge the next thing tí Fúlàní dẹ̀ ṣe oníkálukú wọ́n dẹ̀ line up wọ́n dẹ̀ gbé ìbọn wọ́n dẹ̀ yín pa pátápátá fún gbogbo àwọn aráàlú pátá nílùú tẹ́ wò yìí Fúlàní dẹ̀ yí gbogbo àwọn aráàlú yẹn pa odidi 150 èèyàn wọ́n parí ẹyẹ ẹgbẹ́ kíkà ẹyẹ ẹgbẹ́ kíkà ó dẹ̀ jù tí wọ́n pa báyìí níkọ̀kọ̀ dẹ̀ yìnbọn pa gbogbo wọn tán YouTube máa mú fídíò yìí tí n bá ní ká play ẹ̀ full kẹrí ẹ̀ máa sunkún ni mò ń ké báyìí lánàá ni ó tó èèyàn 50 tó share fídíò yìí sí mi ara mi ń gbọ̀n báyìí nígbà tí mò ń wo fídíò yẹn pé ibo la wà kí ló ń pè bí ṣé Nàìjíríà rè lóòótọ́ àbí Nàìjíríà tó bẹ́ẹ̀ mi sí tí mo mọ̀ ọ̀kọ̀ tẹ́lẹ̀ kí ṣe Nàìjíríà tó bí mi sí lélẹ́yìn ni gọ́ọ̀mẹ̀ntì Buhari president Tinubu ẹ̀rẹ̀ lajúlẹ̀ àdẹ́ bá lùjẹ́ lọmọ yín lórí báyẹ̀ dẹ̀ wò kí láwọn chief of staff yí ṣe lórí oyè bágbára àwọn ológun ọ̀báká ẹ̀ẹ̀dẹ̀ yá ránṣẹ́ sílùú òyìnbó kó ní kálukú fọmọ ogun ránṣẹ́ ogun eléyìí ò ṣàfihàn owó
agbára yóò ká ọ̀ Fúlàní mọ́ bá ṣe ń wò wọ́n ìwọ̀n ṣe ṣeré mọ́. Fúlàní wọlé kó àwọn èèyàn ó ń wọ̀lú kó àwọn èèyàn ó dẹ̀ láì wọ́n dẹ̀ yìnbọn pa gbọ́n 150 aráàlú bó ṣe wọlé bí ọba nìyẹn tó béèrè owó tó ní pé wọ́n dá sáwọn tó yìnbọn pọba nothing happens adẹ̀ ń wò ṣé bí ó ṣe ní machine tó máa ṣẹlẹ̀ rè ní Nàìjíríà tó eléyìí sú mi o ní ìmọ̀ nǹkan tẹ́ ní ká ṣe o ṣe ń táwọn ìṣó ṣe é rí ṣó ṣe é gbọ́ ṣó ṣe é sọ létí oníkálùkù adé máa wá gbádá kiri ẹ̀dẹ́ máa rẹ́rìn kiri bí ẹni pé there is no problem kálájúlẹ̀ kí irú eléyìí máa ṣẹlẹ̀ nílùú tàwa eléyìí kọjá bẹ́ẹ̀ eléyìí ò ṣe gbọ́ wọ́n ti ẹ̀gbẹ́ wa individually wọ́n lọ pa wọ́n gbowó lọ́wọ́ wọn la gbọ́ nísìn community ni wọ́n wá dojúkọ báyìí kó tó délẹ̀ Yorùbá àtètè kẹ́hùn sọ̀rọ̀ làkẹ́tọ̀ sáré o kí irú ètò máa ṣẹlẹ̀ sí wálẹ̀ Yorùbá fi ká tètè pariwo síta ọdẹ ọkọ̀ gbogbo ẹgbò wọn gbogbo olù wọ́n dẹ̀ kó gbogbo wọn nínú ẹni bá fẹ́ fídíò yẹn máa sẹ́ẹ̀dì ẹ̀ sí ẹ̀rí bí wọ́n ṣe ń yìnbọn pa wọ́n báyìí nǹkan ti ṣe Nàìjíríà nǹkan ti dé nǹkan ti ṣe ìlú yìí nǹkan ti ṣẹlẹ̀ aráàlú nísìn ẹ má fọkàn sí mọ́ pé inú ilé mi ni mo wà kò sí wàhálà ẹ bá kí gbélé ẹni káfẹ́ ọ̀rọ̀ náà sọ Fúlàní adẹ́yà wà àdúgbò wádẹ́ kó gbogbo ará àdúgbò wọ́n bèèrè owó tẹ́bà tí ó sọ ń wọ́n máa láì wọn ọ̀pọ̀ pa wọ́n ni wọ́n dẹ̀ rìkọ́ọ̀dù ara wọn nílùú tó lọ́ba tó níjòyè ìjọba ní orí àti dàrú rárá pé ẹ pa wọ́n rú ilẹ̀ rí wọn. Bàbá Tinubu tó bá jẹ́ pé negotiate pẹ̀lú àwọn Fúlàní ni kọ́ lè jẹ́ kẹ́ níjọba ṣe ẹ dàrú fún wọn ọmọ Nàìjíríà wà lẹ́yìn yín ẹ dàrú fún Fúlàní àdóṣemọ́ ẹ dàrú fún wọn. People are ready to support you. Àwọn 36 state governors àti gbogbo ẹ̀yin olóṣèlú tá a bá rí ìkéyìí nínú yín tó support àwọn Fúlàní ẹ̀ ní ṣoríire. Number 1 nìyẹn wọ́n ṣe yẹn mo gbọ́ wọ́n tún ṣe mí. You will know that this country has problem. Ẹnìkan ní fire, there is fire on the mountain, run. Fire mountain orí Nàìjíríà ó ti ń jábọ́ ní kọ̀ọ̀kan lu Nàìjíríà báyìí. Ṣé bí wọ́n ṣe yẹn èmi ìnà ṣe ìná tó ṣe yìí wọ́n dẹ̀ lọ sí school wọ́n lọ sí school tẹ́lẹ̀ wọ́n máa ń lọ school wọ́n á lọ já ọmọ gbé wọ́n á gba ransom là ń gbọ́ ṣùgbọ́n this time wọ́n lọ sí school ní hostel wọ́n dẹ̀ wo ọmọ yẹn báyìí ẹ̀bọ́sà wọ́n dẹ̀ lánàá ọmọ yẹn up báyìí wọ́n dẹ̀ yìnbọn pa wọ́n ṣàwọn míì léṣe wọ́n dẹ̀ lọ. And we think everything is okay. Ẹ̀yin National Assembly kí lẹ̀ jókòó ṣe náà? What are you deliberating in your National Assembly? You cannot prevail on government pé lẹ́sẹ̀kẹsẹ̀ we must find solution now. Ó ti tọ́jú ẹ̀. This Fulani we must say it's okay. Àtẹ̀mọ́ pẹ̀lú wọn. Yorùbá ẹ tètè pariwo o. Ìtọ́ ṣe bọ́ ṣe máa ń bẹ̀rẹ̀ náà ti rè kọ́ tó escalate délẹ̀ Yorùbá. Àní rírú ẹ̀ o. Kí wọ́n wá wà àdúgbò kan gbogbo Abẹ́òkúta kọ́kọ́ round wọn off. Fápẹ́rẹ́ àwọn àgbé ládẹrin kọ́ wá gbogbo ládẹrin kọ́ lọ èèyàn mélòó lẹ́rọ ọkọ̀ máa kó bẹ̀ afẹ́fẹ́ èèyàn 1 million. Àmà ní rírú ẹ̀ àbí kí wọ́n lọ bá dá kọ́ lọ kó gbogbo àárọ̀ bá dá kò lè sáré nìkan escape. Wọ́n ti máa round off gbogbo community yẹn èèyàn 150 wọ́n dẹ̀ láì gbogbo wọn papọ̀ báyìí sínú kòtò wọ́n dẹ̀ yìnbọn pa wọ́n bá fídíò ni ò ṣe play full mo mọ́ kàn máa ṣọ́ díẹ̀díẹ̀ ìkẹ́ ilé mọ̀ pé kì í ṣe rọ́ tábà play YouTube àmúṣẹ́ tá ṣe yìí
wọ́n dẹ̀ láì wọn wọ́n dẹ̀ yìnbọn fún wọn báyìí mo níyè ẹwọ ayé Nàìjíríà ṣé léyìí ṣe é rí ní international community ṣó ṣe é rí káàkiri àgbáyé ni ẹ̀yin olóṣèlú wá dẹ̀ rò pé everything is normal ẹ̀ ń lọ bí ẹni pé kò sí kankan àní wọ́n lọ school wọ́n lọ kọ́ ẹ̀jẹ̀ ẹ̀ka wọ́n bọ̀. See how bandits stormed school, dragged students out of hostel, and did these unbelievable things to them. A renewed wave of violence. In a renewed wave of violence, suspected Boko Haram terrorists launched a fresh attack in Yobe State, targeting an Islamic school boarding facilities in Gaidan local government area, about 180 kilometers from the state capital, Damaturu. The terrorists brutally dragged three students from their beds and executed them in cold blood. Oh, God. While a fourth student was injured and left fighting for his life. The attack on the Faudiya school shocked the local community, with the assailant arriving on motorbikes, heavily armed with AK-47 rifles and other weapons. According to the police spokesman in the state, Deputy Superintendent of Police Dungus Abdul Karim, the terrorists invaded the school with the intention of abducting the students. However, they decided against taking them into the forest, instead opting to execute the victims on the spot. Abdul Karim confirmed the incident, stating that the police had responded quickly to the attack, evacuating the bodies of the deceased and ensuring that the injured students received urgent medical attention. The brutality of the attack is reminiscent of past atrocities committed by Boko Haram in the region. Notably, this latest attack comes almost a decade after the infamous kidnapping of over 250 school girls from the government girls secondary school in Chibok, Borno State. While some of the Chibok girls have since been rescued or managed to escape, many remain missing, highlighting the ongoing threat posted by Boko Haram and the challenges in combating these insurgents. In a separate but related development, soldiers from the Nigerian army engaged suspected terrorists in a fierce gun battle in the Kompany, Doka, and Rafin-Goro communities of Birnin-Gwari local government area, Kaduna State. The soldiers were on an offensive operations in Yetikoja. Now, wọ́n kóra wọn dé àwọn ọ̀kadà tó máa ń gbà yẹn wọ́n fi operate ni ẹwú ẹ̀mí èṣù tó ń bá wọn Fúlàní ìgbé ọkọ̀ tí Nàìjíríà wà nínú ẹ̀ ọkọ̀ náà ti ń rí if we are to face reality, Nigeria is facing the first time of our life kò worst tó ìrí o ó wá túbọ̀ worst lójoojúmọ́ kéèsì yẹn wà aggravated every day. Ẹ̀yin tẹ́ ẹ jó lórí orílẹ̀-èdè wa, ẹ̀yin tẹ́ ẹ jó lóṣèlú wa, what are you people waiting for? Ìdá kẹ́ pín ìlú yìí kẹ́ gbàgbé wọn Nàìjíríà kẹ́ tètè jẹ́ kó ní kálukú máa bá tiẹ̀ lọ or kẹ́ invite àwọn military foreign community foreign countries kí wọ́n wá assist yín kí yẹn ti ẹ̀ jẹ́ palliative measures ká tó máa wá solution sọ̀rọ̀ ayé wa. Otherwise iná Fúlàní ṣe yóò tí wọ́n pè ní culpable homicide kan ojú yín lọ kò tí ẹ̀ ṣe é gbọ́. Ìtìjú ló jẹ́ fáwọn tí wọ́n wà níjọba, ìtìjú ló jẹ́ fáwọn governors, ìtìjú ló jẹ́ fáwọn olóṣèlú, ṣùgbọ́n gbà tó jẹ́ pé lára wọn ló encourage àwọn Fúlàní kìíní ká ṣe. Láìpẹ́ yìí
ni wọ́n send fídíò kan sí mi again níbi tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ẹjọ́ ṣé Fúlàní ló máa mọ̀ pé kóun lọ kówó ra amọ̀ tank báwo lámọ̀ tank yẹn ṣe di rírà tó fi gbé débi tó wà yẹn amọ̀ tank tuntun tínú wọn dùn tí wọ́n ń dunú gan pé amọ̀ tank dé ṣé kí ṣé kí Fúlàní máa fi amọ̀ tank operate ṣé rí pa ti gbàgbó kí bandits máa fi amọ̀ tank operate ní Nàìjíríà nípa ti gbàgbó nípa ti gbàgbó báyìí bandits fi amọ̀ tank wọ́n fi operate ní Nàìjíríà ṣé nípa ti gbàgbó máa fi hàn wá ẹ ṣàṣe sùúrù tí n bá parọ́ tí wọ́n tó dùnú tí wọ́n dùn gan tó celebrate ẹ̀ àwọn kan dẹ̀ benefit from atrocities tó ń lọ yìí Fúlàní ti fọwọ́ ara wọn pín Nàìjíríà the best thing ni kíjọba respond ẹ gbé ọ̀rọ̀ wa lọ sí United Nations ẹ lọ fẹjọ́ wọn sùn United Nations kí wọ́n mọ̀ pé Nàìjíríà kò ṣe dúró tì mọ́ one nation ò wọ́ọ̀kì mọ́ Fúlàní apọ̀wọ́ Nàìjíríà tán oh God kíkú ṣèlú tí wọ́n wọlé káàkiri wá ní then I am still repeating it Buhari ni o El-Rufai ni o kí ló ń pe báyìí Gumi kí wọ́n lọ arrest wọn o àti gbogbo àwọn mìíyẹ tí àlà tọ́ọ̀bà tí ìṣe bẹ́ẹ̀ àlè ṣẹ́gun Fúlàní Nàìjíríà o ẹ̀bùn tó bà mí sí ni pé ṣáàrà bí yìí ṣe wọn ò ní gbé nǹkan ṣe ìdésàlẹ̀ ṣebí tẹ́lẹ̀ kán jíyàn gbé kán gba ransom ṣebí náà tí wọn nìkan ló wà tẹ́lẹ̀ gbogbo Boko Haram activities náà tí wọn nìkan ló dúró kò dọ́dọ̀ tí wá ń bí but all of a sudden they just migrated to the west down to the east also ó di nǹkan jí wa gbé ó di nǹkan gba ransom ó di nǹkan fi kú gbóná pa Yorùbá ṣé bí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ nísìnyí wọ́n ti bọ́ sórí Yorùbá náà èyí tí wọ́n wá fèsì Hausa community ní Sokoto yìí ta ló mọ̀ bóyá ó máa kárí aṣọ ní ṣúgà ṣùgbọ́n kó tó kárí Yorùbá ní àìkẹhùn sọ̀rọ̀ làkẹtọ̀ sáré àti nkẹtọ̀ sáré báyìí gọ́fúmẹ̀ntì ẹ gbà wá Yorùbá o wá lẹ́mìí o wọn gbọ́dọ̀ wá kó community wa kọ́ máa yìnbọn pa wá báyìí o àwọn nọ́ọ̀tì náà ni wọ́n lè máa ṣe bẹ́ẹ̀ fún ìjọba ẹgbẹ́gbèsè Nàìjíríà bí ọwọ́ yóò bá ká tẹ́mọ̀ páwọn military wa gbára wọn ò ká ẹ̀ránṣẹ́ sáwọn foreign communities kí wọ́n pa àwọn ọlọ́pàá sójà nǹkan wọn wọlé ẹ̀ránṣẹ́ sí wọn kò ṣe é ṣẹlẹ̀ àìmọye àwọn tó ti ránṣẹ́ sí wọ́n pè ní peacekeeping ẹ̀kọ́mọ́ǹgì kankan gbogbo ẹ̀ láti jọ ṣe rí omi Nàìjíríà náà ti lọ ẹ̀pù wọn rí bàbá síkì fún ẹ̀pù káàkiri Áfíríkà káàkiri foreign countries kí ìròpò léèwọ̀ o agbára Nàìjíríà kan tó ń ṣẹlẹ̀ tí Fúlàní ṣe fún wa yìí o torí páwọn kan wà Nàìjíríà tọ́jọ́ jáláṣẹ tí wọ́n finance àwọn ará bíi tí wọ́n dẹ̀ jẹ nínú ransom ńláńlá tó ń gbà àkútù imagine kéèyàn graduate from 100,000 tó máa ń gbà tẹ́lẹ̀ bọ́ sórí bílíọ̀n kẹ́ni kíjọba lọ wá 200 billion wa kí ni ká ṣe kí ni kó ṣẹlẹ̀ tó wá ń yà mí lẹ́nu ni pé ẹ wo àwọn aṣọ wa lọ́rùn wọn ẹ wo aṣọ àmì ẹ wo aṣọ ọlọ́pàá ẹ sọ fún mi do you see us defeating these people even in the next 100 years? I doubt it. àìlè ti wọlé sí Nàìjíríà lára gidi there is no solution than tí Nàìjíríà bá pé oníkálukú á lè mọ bó ṣe máa protect region ẹ̀ ọ̀rọ̀ àkó lọ́dọ̀ àwọn governors wa tọkàn gba security vote lọ́dún lóṣooṣù
tí wọ́n kó sápò tó ní kálukú wá máa ti pressure sí Àbújá nìkan ọ̀rọ̀ àkó bẹ́ẹ̀ oníkálukú á lè máa ti security sáà sí region ẹ̀ or sí country ẹ̀ so to speak. Ìkọ́mọlùbọn tó bí fún wa rèé o àtọmọ Fúlàní à kìí ṣe family o ìtí Fúlàní ṣe ń lẹ Nàìjíríà yìí tó gẹ́ ọkọ̀ tó kó Nàìjíríà sínú ti ń rí o ọkọ̀ yẹn ti ń rí ni mo sọ pé kẹ́yìn èèyàn mo ṣe kọ́ fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wípé ẹ bá mi àkọ́kọ́ náà ẹ̀kọ́ share fídíò yìí ẹ̀kejì ẹ̀ like ẹlẹ́kẹtẹ̀ wá comment sí tí YouTube bá ti rí mẹ́tẹ̀ẹ̀ta yẹn kó pọ̀ wọ́n á lè share fídíò yẹn dé ọ̀dọ̀ àwọn tá a attack federal government attack àwọn National Assembly and then tag àwọn tí wọ́n jẹ́ governors wa hashtag yẹn tí YouTube bá rí pé reaction pọ̀ wọn ní ta sí bọ́tọ́ bá rí pé reaction pọ̀ wọ́n á mọ̀ pé mẹ́sẹ̀gì tẹ́ni lè á jẹ́ mẹ́sẹ̀gì tó le oore láṣẹ ilẹ̀ Yorùbá o tá bá lè ṣàwọn nǹkan tí mo sọ yìí bàbá ṣe wò sí tó pọ̀ tá a dẹ̀ ṣe comment a ṣe like a ṣe wọ́n bá wa share ẹ̀ ìjọba lè rí pa ti pariwo síta o ohun tó ń ṣẹlẹ̀ is a very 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 bad omen in this country. Never in this country have we ever had or witnessed such brutality. Ẹ wo wọ́n lọ nú iléèwé wọ́n lọ gbé wọ́n kàn dédé wo àwọn skul yẹn lọ́sẹ̀ wọ́n dẹ̀ yìnbọn pa wọ́n bẹ́ẹ̀ wọ́n ṣe nǹkan léṣe wọ́n sọ darọ wọ́n dẹ̀ lọ wọ́n pa àwọn ọmọ tó kù wọ́n dẹ̀ lọ wọ́n wà tó callous ẹ jẹ́ àwọn community kan gbé the whole community ẹ dẹ̀ rà ní one off 150 ẹ wá béèrè 250 ọ̀kadà ẹ tún béèrè 200 billion ẹ rẹ̀ níbọ̀dì yà sí yín wọ́n dẹ̀ dájú wọ́n dẹ̀ pa ẹ̀mí 150 within space of 2 minutes wọ́n dẹ̀ lọ́dọ̀ dẹ̀ spray gbogbo wọn spray títí tó fi kárí tó fi pa gbogbo wọn tán mọ́bẹ̀. Nílùú tó lọ́ba tó níjòyè ẹ̀yìn ìjọba wa I cannot say you have failed us àmọ́ whatever ìwà pẹ̀ fail wa ni. I want to see immediate reaction. Ọ̀gbẹ́ni tó pè Bello Tọ̀mìjì tó lead wọn yẹn kò sí bó ṣe lè ṣó tóbi jù bẹ́ẹ̀ lọ ni àbọ̀láwẹ́ gbára ju gbogbo military wa lọ àwọn kan ní ò tí jẹ́ kí arrest ẹ̀ possible àwọn tó sponsor wọn. It is the duty of the government to fish out all those guys. Tí kì bá ṣe pa àwọn chiefs tí kì ṣe pọ́n gbowó lásán chief of general staff chief of army staff chief of air staff àti commandant general àwọn army followed by inspector general of police àtàwọn civil defence láì kò ṣe bẹ́ẹ̀ láì kò ṣe pé ẹ̀yin security chiefs yìí ẹ bá wa apprehend wọn I don't think there will be any solution lọ́rọ̀ Nàìjíríà o láti kí mi lẹ́yìn there is this professor tóun náà rí the way tí mo fi rí tóun náà fi pèjọba wípé the ship that house Nigeria that ship is sinking ẹ gbọ́rọ̀ lẹ́nu professor yìí. I have a heavy burden in my heart and I am worried. My nation is sinking, and just like the Titanic, the elites are whining and drinking, but we are about to hit an iceberg, and there are not enough life jackets, there are not enough lifeboats, because the builder of the Titanic in 1912 said that even God cannot sink this ship. Overconfidence and over assumption. Nigeria is sinking.
I know why I have the right to say that I was born before independence and I enjoyed the good of this nation. It was the good of this nation that has made me who I am today. That as the son of a refuse collector, I could go to medical school. The best in the Commonwealth as at that time, or one of the best. I could go to one of the best secondary schools in the world and one of the best higher schools where I did HSC, Federal Government College, Warri. I schooled with the children of the elite. I ate like an elite. And I had the best of this country. That's why I have stayed. That's why I have invested so much here. And that's why I am talking. In those days, we could travel to the UK just with ID card to do part of our posting in Guy's Hospital, London. I didn't go, but my classmates went. They didn't need a visa. Today, our children are crossing the desert to go pick tomatoes in Italy, and a lot of them are drowning. Today, our passport is treated like trash. And to travel out of this country is as if you want to escape from hell. The number of documents you need to submit, the investigations you need to go through before you travel out of this country, it's like you want to enter heaven from hell. It's painful. Some of the painful things that our young ones have no hope. That's why our citizens in the north could fly Russian flags in their own country. That's why they could call for Russia to intervene. Our nation is sinking. That's why northern youths had the audacity to be begging military men for regime change, which is unconstitutional, which no person should approve of. Our country is sinking. That when young men in the country protested for hunger for 10 days, bad governance for 10 days, they rolled out the security apparatus from all over Nigeria to shoot at their own youths, to tear gas them who are hungry. But just after that, a country that has very few medical doctors to take care of 200 and something million people, medical students were traveling for a conference in Enugu. They were kidnapped by dirty illiterates. We don't know where they are, and they are demanding for money. It is sad that a former commissioner, the wife of one big lawyer in my state, who wanted to be a governor, I just use wife because she still answers his name, was kidnapped in a church and a ransom was demanded. Nothing is sacred in this country. A commissioner with his wife and his aide traveling by road to Abuja for the wedding of the governor of Anambra State were kidnapped. The aide was killed. Like the one in Delta State, the security man was killed. And they've just been released. It is sickening that a medical doctor in the eye hospital in Kaduna, that people went to the hospital premises, their residence, and carried a doctor, his wife, and the nephew. And for more than 7 months, they have not been released. And doctors are protesting all over Nigeria and have threatened to go on strike. It is sickening to note that the same policemen who were mobilized to tear gas their children, to tear gas their wives, to tear gas their parents, started protesting
in one of the South states for their salaries that have not been paid. Imagine policemen protesting. That's security dysfunctionality. I was watching on television the biggest yam market in the world, Zaki Yam, where Major General Malo comes from, is desolate because the farmers can't go to the farm. They can't access their farms. It is sickening that Ayati, a community in Benue State, was invaded and several people killed. They've not seen some of their corpses till today, and the town is empty. It's sickening. There are several parts. I was discussing with a Hausa man who is from one of the states in the north. He said Fulanis have driven them from their communities. They can't access their home towns. That foreigners are now occupying our land, and we have a military that swore to protect the integrity of this country. It is sickening that you can't travel our roads. Our roads are terrible. I've not had electricity here, public power supply, for days. I generate my own power. I've not had public water supply since I came to this town 24 years back. I generate my own water. It is sickening that when you go to hospitals, you are told to buy everything, including bandage and plaster, and syringes and needle. It is sickening that a nation that is one of the greatest producers of crude oil sold their oil in advance to borrow money and squander. Now, the refineries that are built in the land that has oil will need to buy crude oil from other countries or buy from the multinationals that will give a certain percentage to. It is sickening that we have several refineries. None of them is functional. We'll keep postponing the dates. Port Harcourt refinery will be operational at these days. Port Harcourt. It is sickening that there are 24 oil wells in my mother's community here, just 10 minutes drive from here. Another one from my father's mother, her village, and all the communities here, Agbara, Fisiri, Ufoma, all oil wells. We queue to buy petrol, PMS. I bought 900 naira per liter. It is sickening that we are degenerating. Somebody had a certificate from Nigeria. He went somewhere. He ended up as a security guard. That people don't value our certificates. I feel sad. What saddens me most is to see people on the television defending this gross inadequacy, dysfunctionality, and failure. It is sickening to see that young men and women, just because they come from where certain politicians come from, or they belong to the political parties that these corrupt politicians come from, inefficient, slow-thinking minds. This country does not require rocket science to change it. I mean it. Just requires a bold person. It is sickening that when you make these videos, those malicious people will be the ones to come and attack you. And they are poorer than I am. It is sickening when a professor was talking that his salary is about $300. That is $30. That is $10 per day.
That is 1 hour walk in the United States. Well, what's called a deputy vice chancellor was saying that his salary is $300 a month. I don't know of his allowances, but a senator is taking home 21 million naira every month. They have impoverished the intelligentsia. No wonder INEC, the returning officers and all that, who are professors, can rig elections for politicians because poverty has been weaponized against them. It is sickening that the judiciary is being investigated because of abuse of the judicial process. It is sickening that we live in a country where when you wake up, it is frustration, bad news that wakes you up. It is sickening that the so-called men of God, God's generals, are mute, even those who protested before. It is sickening that they are now friends and parasites on those who are destroying this nation. And when you talk, people will say that you are attacking their geos. Do you have common sense? Do you have common sense? Do you have common sense? It is sickening that we have all this prosperity gospel and only about 4% of Nigerians have 500,000 naira as savings in their accounts. That is less than $400 in their savings accounts. And every day we are sowing seeds. Every day they are telling us the secret of divine wealth. And we are seeing outrageous banners all over the place. And they disturb me with their noise of their prayers. It is sickening that these men who are killing this nation, they have permanent residency permits in different nations with their children and their wives, including the so-called God's generals, GOs, that you people are defending and protecting. Sickening that when the bad governance protest was about to come, our legislators, our politicians started fleeing away. Sickening that our presidential jets could be seized in France. Our nation is sinking. Who will save this great nation? With great minds, great talents. We went for Olympics, we didn't come with any medal. And somebody drew a cartoon that we were called to come and say the closing prayer. Somebody carried a big Quran and a big Bible. Religion has become the assassin of the intellect of the average Nigerian. Who will save this my wonderful country? Can that country be saved again? I doubt it. Ṣé ìlú tó jẹ́ pé Fulani ló jẹ́ kù sí tó control? Ṣé ìlú tó jẹ́ pé insurgency around there? Ìlú tó jẹ́ pé everybody, every tribe ó lùlù ọ̀tẹ̀ ní gbogbo gbà? Ìlú tó jẹ́ pé nìkan wà ní foreign country tó pàṣẹ kí wọ́n máa pa gbogbo other tribe ní the same country yìí ló dé sí Nàìjíríà nìkan ni. Ṣé wọ́n ní wọn kì í pé ọlá fi fún dáradára kó má pa fún ẹ mọ́ ni? Ìta ara wọlé yìí. Mo dẹ̀ sọ níjọ́ kìíní àná, mo ní nǹkan tó dà wá láàmú, kò sí nǹkan míì, expire date ni. Gbogbo ẹ̀dá tó bá ń kó oúnjẹ tó ti expire sínú inú àrùn, kódò lè dá àìsàn sí lára. Àìsàn yẹn rèé o. Àìsàn yẹn ló ti dá sí wa lára Nàìjíríà yìí. Ẹ̀wọ̀n ní kálukú ṣe sick, àìsàn yẹn ní. Igbe bí, ariwo lọ́tún, eré lọ́sì, yes. Let the government do the needful, and the needful is that
ẹ gbé gbèsè láti tètè pín, ẹ jẹ́ kó ní kálukú máa lọ. Gbogbo ọ̀rọ̀ yẹn ní òògùn ní Yíbò parí àbí ṣèbọ́ ní Yíbò ṣe tí wọ́n yẹn àfi káwọn pa Yorùbá sẹ́ẹ̀. Àwọn Fúlàní náà wọ́n ṣe parun náà wá pa wá lẹ̀ Yorùbá. So what else? The three tribes kò síbi tó gbádùn, kò síbi tó ní àlàáfíà mọ́. Ojoojúmọ́ tiẹ̀ wà ní nǹkan tó léwu sí i. Ẹ jẹ́ àpín ìlú yìí ká máa lọ. Ẹ jẹ́ àpín kó ní kálukú máa bá tiẹ̀ lọ. I am sorry to be saying this, but it's no more working. Mi ì rí solution mọ́ lọ́rọ̀ Nàìjíríà. Mi ì ní hope mọ́ nílùú yìí. I don't think there is hope. I don't think so. Tọ́mọ̀ ló ń rí kú he every day, every now and then. Ẹ̀dẹ̀ láìní ẹ̀dá ẹgbẹ́ yín, people are not even afraid again. Wọ́n ti ẹjọ́ wọn kọ́. Ọlọ́run ìjọba ló gbà wọ́n láyè. Ìbàjẹ́ pé kí wọ́n ti rí kan ti ṣú ẹ̀, kí wọ́n round off bí 100 nínú wọn, kí wọ́n pa wọ́n publicly, kí káwọn ẹgbẹ́ wọn tó kù rí wọn, kí wọ́n tún gbọ́ pé inú ẹ̀ tún ṣẹlẹ̀ sáfàrà, inú ẹ̀ ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá, wọ́n ti sá lọ. Ẹ lọ bèèrè Burkina Faso. Traoré gbàjọba tán báyìí, ara tàtàtà. Ibi táwọn Boko Haram wọn láwọn wà gan ló lọ. Wọ́n finish every one of them. Torí pé ó ti yé pípa àwọn fọ́rìn ìwọ̀n lọ́dọ̀ pípè fáwọn fọ́rìn kan ràn wá lọ́wọ́. There's no big deal in that. Ó ti ẹ̀sìn òkú jẹ́ pé àwọn náà lọ́wọ́ nínú tó ń ṣẹlẹ̀. Àwọn náà pẹ̀lú ẹni sponsor àwọn Arábí. Kọ́ lè máa lóhun àlùmọ́lù ìwà wà. Kí ni ká ṣe? Must we continue like this? Àfi ká tètè wá nǹkan ṣe sí kó tó pẹ́. Èmi ò dẹ̀ rò pé solution kankan wà ju pé let everybody goes on his or her own way. Let the whole tribe can lọ differently. Otherwise, tá bá ní ká máa manage ẹ̀ ká máa pàṣẹ tó bá máa dàwó báyìí, Ọlọ́run jẹ́ kí solution wà mọ́. Àyàfi tí ìjọba bá ready pé yes, enough is enough Fulani, they are meeting their Waterloo. Beside that, mọ́ tí ẹ̀ ṣe bẹ́ẹ̀ gan, kò sífẹ̀ẹ́ láàrin ẹ̀mí wa mọ́, ànífẹ̀ẹ́ ara wa mọ́. Kò sífẹ̀ẹ́ wa lára wa mọ́, lẹ́mí wa mọ́ kò sí. Igbo ò like Yorùbá. Hausa ò like Yorùbá. Fulani ò like Yorùbá. Wọ́n wá dá Yorùbá, wọ́n dá wa yọ sọ́tọ̀ báyìí. Wọ́n dẹyẹ sí wa. Yàrá ní kí Yorùbá yẹn dúró ká máa wò. Ká dẹ̀ fojú ara wa rí. Gbogbo ẹnu mo fi sọ insurgency ilẹ̀ Yorùbá ò tó ti north. Ṣùgbọ́n kán máa migrate débi ló ń bà wá lẹ́rù. Kó wá tó di pọ́n máa wá bí torí pé àjọ tó ń jẹ́ kan náà. Ìwọ̀nba tó sì ń ṣe fún wa òun là ń rí. Ìlú tó gbódi di medical doctor tó jẹ́ government facilities náà ti lọ gbé. Tí àwọn medical doctor strike títorí ẹ̀, tí government ò rí nǹkan kan ṣe sí ìdọ̀lá kí wọ́n fẹ́ ṣe. Individual Fulani wọ́n dẹ̀ hold ọmọ Nigeria to ransom till now over 7 months ago. Ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀ l'Amẹ́ríkà fún citizen America? Àbọ̀ lè ṣe bẹ́ẹ̀ ní Canada fún citizen Canada? Àbọ̀ lè ṣe bẹ́ẹ̀ fún European citizen nílẹ̀ Europe? Kọ́ má ti gbóòórùn ara wọn. But look at us. Everybody in back on love people to see any land. Must we continue like this? I see fire on the mountain. Ẹ bá mi pè Tinubu, ẹ bá mi pè àwọn 36 state governors. Ẹ pè àwọn political public office holders. Ẹ jẹ́ ká jọ pariwo lé wọn lórí. Solution sọ̀rọ̀ yìí dàkẹ́ pín ọ̀kẹ́ bá wa arrest gbogbo Fulani. Ọ̀kẹ́ declare gbogbo tó jẹ́ Fulani Nàìjíríà pátá. Ẹ declare state of emergency lórí Fulani. Ẹ proscribe wọn as terrorist. Láì kò ṣe bẹ́ẹ̀
then àwọn kan wà nínú ìjọba tó wà nínú ipò agbára tí wọ́n sponsor àwọn ẹni. Tinubu fish them out. Let them come and let them be prosecuted. Beside that, ẹ gbàgbé ẹ̀ láti máa bá lọ náà bá lọ yìí. Ìtọ́ṣe ní last week là ń gbọ́ yìí pẹ̀lú àná. Ẹjọ́ tún di kọ́sẹ̀ yìí tó parí. Ẹ tún máa gbọ́ fọ́mílà mi tàn máa bá. Ó ti ẹwọ́n bá ṣe ṣí wọlé náà ṣe báwọn kan náà celebrate inú wọn yìí. Ẹ jẹ́ fi wálẹ̀ pẹ̀lú ẹ̀ kẹ́ni wọ́n yẹn celebrate wọ́n kún wọ́n sọ balẹ̀ wọ́n sọ mí ní ẹ̀gbẹ́ pé Nàìjíríà ti di tàwọn ṣọ́ọ̀tì wá colonize wa ni. Ṣé ń tọ́ ṣe yìí? Àlejò tó wọ̀lú tó náwó sí sàárè àfọ́jú ó ti lọ́wọ́ onílé nú pé àfin lẹ́sí síbí afọ́jú lẹ́sí síbí ẹ ti lọ́wọ́ onílé nú. Ìtàwọn Fúlàní ìṣẹ̀jẹ̀ ìrìnpó lọ́wọ́ onílé nú ni ó lọ́wọ́ àwọn alágbára nú ni. Fish them out. Let's know what is happening. Ẹ kó gbogbo àwọn tẹ́mọ̀ tó ti fojú hàn rẹ̀ bí ẹ kó gbogbo wọn. They are still working freely in this country. Tí ẹ̀mí àwọn èèyàn dẹ̀ ń bọ́ lójoojúmọ́. Ẹ wo tútọ́ pa fáwọn ọmọ skul yẹn. Wọ́n lọ sóstẹ̀ wọ́n dẹ̀ kó wọ́n dẹ̀ yìnbọn pa wọ́n. Because ẹni náà fẹ́ ṣẹlẹ̀ sí wọn. Ta ló fẹ́ mú wọn? Àwọn borders wa kọ́ ṣọ́ọ̀tì ni. Ṣọ́ọ̀tì àwọn borders wa nọ́ọ̀tì ni. Àwọn neighboring countries wọ́n kàn wọlé wá bó ṣe wù wọ́n. Wọ́n dẹ̀ wọ́n dá wà lálẹ̀. Coupled with àwọn Fúlàní tó wà Nàìjíríà hùn wọ́n yà pàdé ara wọn oníkálukú bẹ́ẹ̀ sí ní dàlúrú níṣò. Ẹ bá wá nǹkan ṣe sí o. Ẹ bá wá nǹkan ṣe sí o. Eléyìí blé o, eléyìí burú jù o. Ọlọ́run á ṣàánú wa. Lálẹ́ olùlọ́jọ́ kẹwàá oṣù kẹwàá ṣẹ̀fẹ̀ gbọ́ lọ́jọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún lóyè Sunday Adéyẹmọ májàsọ́lá àdìsá aka Ìgbòho Òòṣà nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́ lọ́dọ̀ àpapọ̀ Yorùbá àti gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá lápapọ̀ lábẹ́ ààrẹ wa ọmọọba Adédayọ̀ Fáládé àti igbákejì ààrẹ ọmọ Kẹ́hìndé Àbẹ̀bí tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn fàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà làwọn ọmọ gba ọba Ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179-199 Holland Park Avenue London W11 4UL United Kingdom bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá tó jẹ́ ọjọ́ kẹta dínà pẹ̀lú Ìgbòho lẹ́yìn Tọ́láyọmí Kóìkí àti kálára rẹ̀ ó máa ṣàkóso rẹ̀ pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn nípa bá a ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London route bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ 13 ọjọ́ 4 dínà with Ìgbòho láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ndrìlì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkí lórí +447 594 050 979 Jàdùbí lórí +447 570 320 030 Tóyìn Ọláoyè lórí +447 896 018 764 lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá ní àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún ẹ kú ìyẹ̀dún a sì ń ṣàmọ́dún àṣàmọ́dún sẹ́ẹ̀mí ìtayà tọmọ Yorùbá World Media ló ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. BGI TV yìí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi
wọ́n wà lọ́wọ́ lọ́kàn òjọ̀gbọ́n ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kó kọjá mọ́rí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.